eléyìí pẹ̀lú ìbọn AK náà kó lọ́wọ́ àwọn méje alẹ́ ni wọ́n àbọ̀sán alẹ́ ni nǹkan bíi tó 1 lóru máa gbé kí léléyìí wàhálà ti dé o bọ́tà gbálẹ̀kùn ẹ̀kúlé tí lẹ̀kùn ò sí mọ́jú gbogbo wọn ẹnìkan tó sẹ́kù ẹnìkan lẹ́yìn kùlé àwọn yòókù wọn rọ wá síwájú ìta bẹ́ẹ̀ ni wọ́n ti wá gbóngbónú wọn fi gbálẹ̀kùn gbà wọ́n tà ń pariwo kabode sílẹ̀kùn èdè wo nìyẹn èdè Haúsá pé tí n bá sílẹ̀kùn àwọn ò fìbọn pa mí o àwọn yìí mí gan o kì í ṣáà sílẹ̀kùn yẹn bọ́sà ti gbálẹ̀kùn yẹn tílẹ̀kùn yẹn bá ṣí sí inú ìmá ti padà síta wọ́n ṣàrí pé ìdá wọn lóyìn ìyín sáńdà mọ́ àwọn bọ́ ti mú ìbọn AK yẹn bọ́ ti fi sí ọ̀kankan kìíní kí ilẹ̀kùn yẹn nìyẹn wọ́n bá yìí sí lẹ́ẹ̀mejì páò ilẹ̀kùn bá ṣí ilẹ̀kùn ṣe ṣí báyìí bọ́ ti fẹ́ rọ́ wọlé báyìí mo ṣàtún tì wọ́n síta ó ti gbogbo wọn síta bí kan ṣe ti kàtàkàtà ó fẹ́ ṣubú báyìí ó tún dìde báyìí bóyá yọ àdánù bó ti fẹ́ sá mi lórí báyìí mo fọwọ́ gbà bẹ́ẹ̀ ni. ẹ fọwọ́ gbà àdá. mo fọwọ́ gbà àdá bẹ́ẹ̀ ni. ẹ lókè gbẹ̀yìn. òun gan ni ó wọlé òní ló wọ̀ lára mi. Wish shed his blood body. Witchcraft join this your own. ọwọ́ tẹ fi gbàdá. ọwọ́ yẹn ni òní. ìgbà tó wọ́n fẹ́ sá ilé àdá lórí. wọ́n fẹ́ sá mi ládàá lórí mo fọwọ́ gbà bẹ́ẹ̀. ẹ wá wò pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. pé kó má ba orí mo fọwọ́ gbà bẹ́ẹ̀ ni pé ọwọ́ sì tún yá ju orí lọ. ẹ má bọ̀rọ̀ yìí lọ. so ló ti di pé mo ṣáà jáde ni mo ti jáde báyìí wọ́n fà mí lọ bẹ́ẹ̀ ni mo sì yà lọ sílùkù aṣọ kan ni mo wọ̀ wọ́n ya apá aṣọ mi méjèèjì wọ́n tún gé ní ọ̀kánkán ikùn ní aṣọ yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi dì mí ní ojú wọ́n fi kan dì mí ní ọwọ́ títí mo ṣe dé ibi tí wọ́n pààkì mọ́ṣíìnì sí ó jìnnà gan o. ẹ wọ́n ń fẹsẹ̀ rìn àjọ ń fẹsẹ̀ rìn lọ ni ìfún gan ìkan ló fẹ́ padà nínú wọn pé òun á lọ gbé wáìfù mi àwọn yòókù ní kó má lọ mi náà sọ fún ẹ pé kán dàkún kán dùhálà bàkúdí ní kánà sóba sáǹbà kàkúdí mo sọ fún wọn mo ní ṣe gbówó náà lẹ́fẹ́ gbà ń fún yín ká mọ̀ wùlẹ̀ lọ gbé ìyàwó mi so ìkànnì wọn sáà pè wọ́n pé kán padà bí wọ́n sáà ti padà ń jọ yẹn nù pàṣẹ tí wọ́n á lọ sí ibẹ̀ ni ibi tí wọ́n pààkì mọ́ṣíìnì sí ó jìnnà gan títí àti débi tí wọ́n wà.